lọ́jọ́pọ́jọ́ ọ̀gá náà pè ní màásítà àdìsá ìdírísù bàbá ní bàbá máa jẹ́ orin la fi ṣọ́gà èlò ṣáná fi ṣọ́gà ó ti wà bẹ́ẹ̀ ó ti wà ti pẹ́ ó dúró sílẹ̀ dídí. ajá kí máa wulẹ̀ máa rọra ọmọ balẹ̀ mìíràn ìyáàdí bàbá wa ìlú. Gbogbo gẹ́gẹ́ ká nípa ẹ̀kú orílẹ̀ èdè ni mo rí lọ́dún ìparí ilẹ̀ mi tówótowó ọ̀ṣunpé ìbáwólẹ̀ èèyàn ti balẹ̀ ìyáàdí. Ọmọba mi Ọbásámi Spíkà gbogbo òde òpó mi. Kábíyèsí nínú kálẹ̀lì ìyáàdí. Gbogbo ọ̀dọ́ ẹ bàbá mi dada gbogbo kẹ́kẹ́ ká nípa ọ̀dọ́wọ́ ẹ lìyàdí. A ṣe tọ́jú tó lọ, a ti ṣe tọ́jú yìí, a máa ma ṣe lọ́dọọdún, ó máa ma yẹ wá. Gbogbo olóyè kẹ́kẹ́ ẹ máa kó àdúrà lódì tọ́ ọba ti lìyàdí. Ọba tó mọ́ ọlọ́run la ìfẹ́ o. Yóò jọ ọba lìyàdí, àlìjọba kọ́ o. Yóò jọ ọba. Ìyáde báyáde yóò dà padà fọ́ ọmọ balẹ̀ adé mi balẹ̀ ajágun ọmọ àgbọ̀ balẹ̀ yáàdé mi àní ìyójọ́ ọba kábíyèsí ìyójọ́ ọba bọ̀ ìyójọ́ ọba. Àwọn olóyè tó ń bẹ̀ lẹ́yìn ẹ̀wọ̀n lórí gbígbé àtọkùnrin àtobìnrin wọ́n dúró tì yẹ ọlọ́run wọ́n dúró tì wọ́n ojú òní tì yóò lọ lọ́ọ́lọ́ wọn bá gbogbo gbogbo kẹ́ nípa. Ẹ ṣe tọdún yìí, àwọn kan ní kí ló dé, wọ́n lẹ́nu ìsàbẹ́ẹ́nì kí ọ ṣe jójúpa ló ń ṣe, mo ní bẹ́mi náà ṣe ń ṣe níta nìyẹn. Tẹ bá wọ gba aṣáde ní ádìmí ìbalẹ̀ wọn fowó níṣẹ́, balẹ̀ rìn ní ìyáde. Tẹ bá wọ aṣáde, ẹni pé máa làkà ló máa ń ṣe lọ́jọ́ tó ti pẹ́, tẹ bá wọ gẹ́gẹ́. Ẹgbẹ́sà ìdí òṣùpá ló máa ń ṣe. Bẹ́ẹ̀ báwo ta dúpọ̀ mi? Ẹgbẹ́ alábí bá àṣùmá ló máa ń ṣe ìyẹn lágbàdo wa. Tẹ́bá tí wọ́n wo tèmi, ẹ̀rí pé mi náà lajú wọn àdìsábẹ́ni ìkìyàn ló máa ń ṣe lọ́dọọdún. Kò sí wàhálà láàrin gbogbo wa. Ìdírí olórin ni àdìsá ń kọjé. Ẹni kì í yọrí ti ọ̀pá, wọ́n máa ń fọ́ sí mo bá pọ̀ ní ìdílé olórin. Àdìsá mọ̀ yé yé wá, ẹni kì í yọrí ti ọ̀pá, wọ́n máa ń fọ́ sí mo bá pọ̀ ní. Àwọn ti jẹ́ kí ká nígbà wálé ọlọ́ra.
Ela é logo,
Follow me, follow me, follow me.
Oh,